never fails. Matthew 7:7. Ayo she o onrereti o onrereti o fela ayo she Baba ba mi si tori gbogbo ona ti wo bala ko si baba eni to le di ilekun anu si sile fun mi lo ni gba yawo ni ra ba ji gan o gba ye ni peyin da olorun mi fogoro ogun baba wa so un to lo se o ko wa foro mi jota mi loju yesu wa so un to promise mi ka wo ta mi ti ga ba mo benu ayo se yo se ko sese ona ara lo gba to fi ba mi se a ti se oju pe e wa ni taye so pe ko le ba do to wa se be to ko le alaroro ma wa lo a ti se oju pe ile ku wa yo toro pa won ti olorun mi yo ti sisi le ni waju mi o a ti se oju pe he has done so much for me. Oh,
okuta fa mo le ko sile lo pada wa di cornerstone mo won lowo e otise o se o dupe otise o dupe otise mo dupe.